bàbá sọ wọn fún Ògbómọ̀ṣọ́ land. kábíyèsí o. ẹ bá tún wílẹ̀ kan sí. kábíyèsí o. ẹ bá tún wílẹ̀ kan sí. kábíyèsí o. káwá rẹ nìkan kó wá jáde kó ní ẹ̀yà àfa àtẹ̀wé kábíyèsí kò tọ́ súnà káwá kọ́ńkéwú. Allah. صرف من العلم قد تعالى يرى عليهم بالزكاة. ẹ̀rọ àpò ìbàbá ọlọ́gbọ̀n sọ̀rọ̀ jáde yìí pẹ́. bí kílẹ̀ wáyé. ọ̀pọ̀lọpọ̀ kan ní ìjà ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn dáadáa nù yín kò kí wọ́n fura mọ̀ yín pé àwọn pàǹtí ń bẹ nù yín. Allah. Allah. àwọn èèyàn dáadáa yín pọ̀ kò wá jẹ́ wọ́n mọ̀ yín pé ní inú wọn náà láti ráwọn èèyàn tó so kó àwọn àfa àgídí wọn sọ nítakùdà. àwọn oníkéwò òjijì gbogbo àbàbà àwọn yìí báyìí kí ni wá àbí kí ni wá. ẹnìkan wá dé wá gbé wà bí àwọn àwọn fẹ́ máa wá polówó yẹn fún wa wọ́n wá gbé wà bí ìyà tó já sí wípé. bàbá tó bí bínú sí kúrò láyé ni. àbá gidi ni ó bínú sí kúrò láyé ó sì ń pera rẹ̀ ní ìmáàmù gbogbo mùsùlùmí. agbófin. lánàá bàbá wa ni wọ́n gbé jọ́ mẹ́jọ àbí jọ́ mẹ́ta a máa ń ṣe é àyẹ̀bẹ̀kọ́ ẹ̀ dá mi lóhùn bóyá ìṣòro jọ̀ọ́ ẹ̀dẹ̀bí dá mi lóhùn tọ̀ lẹ́nìí àwọn kan dìde wọ́n lẹ́sìn ti yí àwọn ju àwọn sálàfù sọ́ọ́lì lọ wọ́n ní kájọ kóńjọ kẹta kájọ kóńjọ mẹ́jọ wọ́n ní bídíà ni wọ́n ní kò tó súnà ní tí wọn ò máa ń tẹ́ ń pè ní súnà. Hasan al-Basri tábì yìí ni àbí tábì ò tábì yìí ni nínú àwọn sálàfù sọ́ọ́lì lọ́wọ́ ó ní ọ̀rọ̀ rẹ̀ kan mo fẹ́ sọ lórí tó ní í ṣe pẹ̀lú ikú tí ó jẹ́ wá sí fún gbogbo wa àwọn tí wọ́n lu ayé dáadáa tí wọ́n síra wọ́n ti lọ tipẹ́tipẹ́. Hasan al-Basri ní fọ́tò al-mautu dunya al-maut ikú ó dojú ti ayé ikú yẹ̀yẹ́ ayé ikú yẹpẹrẹ ayé ó yẹpẹrẹ kò yẹpẹrẹ alájọ owó dùn ní dàdí sí tó ń ti gbogbo humility tó fi ń ròyìn rẹ̀ látàárọ̀ wọ́n yẹpẹrẹ tó wá wà wọ́n bù tó jẹ́ pé ní Islam it is all about humility kò yẹ kẹ́ni tó bá wà wọ́n bù kú láyé láyé. bàbá sọ wọn fún Ògbómọ̀ṣọ́ land. kábíyèsí o. ẹ bá tún wílẹ̀ kan sí. kábíyèsí o. ẹ bá tún wílẹ̀ kan sí. kábíyèsí o. káwá rẹ nìkan kó wá jáde kó ní ẹ̀yà àfa àtẹ̀wé kábíyèsí kò tọ́ súnà káwá kọ́ńkéwú. Allah. صرف من العلم قد تعالى يرى عليهم بالزكاة. ẹ̀rọ àpò ìbàbá ọlọ́gbọ̀n sọ̀rọ̀ jáde yìí pẹ́. bí kílẹ̀ wáyé. ọ̀pọ̀lọpọ̀ kan ní ìjà ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn dáadáa nù yín kò kí wọ́n fura mọ̀ yín pé àwọn pàǹtí ń bẹ nù yín. Allah. Allah. àwọn èèyàn dáadáa yín pọ̀ kò wá jẹ́ wọ́n mọ̀ yín pé ní inú wọn náà láti ráwọn èèyàn tó so kó àwọn àfa àgídí wọn sọ nítakùdà. àwọn oníkéwò òjijì gbogbo àbàbà àwọn yìí báyìí kí ni wá àbí kí ni wá. ẹnìkan wá dé wá gbé wà bí àwọn àwọn fẹ́ máa wá polówó yẹn fún wa wọ́n wá gbé wà bí ìyà tó já sí wípé. bàbá tó bí bínú sí kúrò láyé ni. àbá gidi ni ó bínú sí kúrò láyé ó sì ń pera rẹ̀ ní ìmáàmù gbogbo mùsùlùmí. agbófin. Allah. Imamu Hasan al-Basri ní fadl al-mautu dunya ikú ti dojú ti ayé falamu yatruku lisi lubin fara kò wá jẹ ikú tó wá dọ́gba yẹn kò wá jẹ kọjá sí pé ní kò fi ìdùnnú lẹ̀ fẹ́ni ó bá ní lọ́gbọ́n. wọ́n ń pè ọ́ ní àfáàdé ní inú rẹ̀ wá nù pé ní ìwọ lọ ń lògbà lọ́wọ́. ayé tí o mẹ́ nìkan àwọn kan wọ́n mọ́. Allahu akbar. Allahu akbar. níjọ́ wọn àná tá a bá fẹ́ lọ yídì ẹnìkan bàbá kan ra 404 láti ó oṣù kan ìdíwà oṣù kan láti máa lọ lè sọ fún wípé ní ẹ̀dàkùn bàbá ẹ̀ gbé wa lọ sí yídì o ẹ̀ka mọ́mẹ́nu tí ó tẹ̀lé yìí o a máa wá wò léèyàn ńláńlá èyàn lọ́lá sí ni lóòótọ́ àwọn ọmọ rẹ̀ a máa wá èyí ṣe wá ilé ayé wá báyìí. èèyàn wá lè rán kan rú ẹni tí ń gán mọ́tò tí ń lọ lé bẹ̀bẹ̀ mọ́tò yìí dì lókoṣù kan pé òun náà lè gún mọ́tò ní èsì. ṣe ayé dáná fẹ́ máa dunnú tí inú yín fẹ́ máa dunnú nù tọ́wọ́ yín bá bẹ̀ á ọlọ́run tí ò rán Allahu akbar Allahu akbar. níparí máa fi ọ̀rọ̀ philosophers máa fi hẹ́ǹdì ẹ̀ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala gbogbo wa la ma
ayé wo ló tẹ̀lé. Akọ́lí máa ń tàwọn láyà tó. alladhi khalaqa al-mawta wal-hayata. liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. mo fẹ́ tẹ́lẹ̀ tèmi náà tún wọnú tafsiri tí sẹ́ni tó ń gbọ́ ni o. kìí ṣe nu Ramadan nìkan náà máa ń ṣe tafsiri. ọlọ́run ní tabaraka alladhi. tabaraka alladhi biyadihil mulku. títọ́ bí èmi ọlọ́run ọba biyadihil mulku ọwọ́ mi èmi ọlọ́run ní authority gbogbo tí ń jẹ́ authority wa. wa huwa ala kulli shay'in qadir. supremacy kò sí lọ́wọ́ ẹnìkan ọwọ́ èmi ọlọ́run ọba ló wà. wa huwa ala kulli shay'in qadir. qadir ala kulli shay alágbára ni mi lórí gbogbo nǹkan. alladhi khalaqal mawta wal hayata. alladhi khalaqal mawta wal hayata èmi lọ́ba tẹ́ pé khalaqal mawta ó dá ikú wal hayata. liyabluwakum ayyukum. wal hayata ó tún wá dá ìṣẹ̀mí ọlọ́run dá kọ ikú ṣáájú ìṣẹ̀mí tí wọ́n bá béèrè nínú gbogbo ẹlẹ́sìn láyé what is the philosophical reason behind life and death? The philosophical reason behind life and death. gbogbo àwọn ìwé tó ṣáájú tẹ̀yìn máa ń tẹ́ kọ́ wa wọn ò rẹ́sì fọ̀ Kùránì ló wá dé ló ṣẹ̀ṣẹ̀ wá rẹ́sì fọ̀ èsì tó rí fọ̀ ní wípé ní ikú tọ́lọ́run bá tarí ikú. A philosopher only a medical doctor may not be a successful person. A lawyer may not be a successful person. A distinguished senator may not be a successful person. wọ́n wá béèrè lọ́wọ́ ìpínlẹ̀ nígbà tó wá jásí pé gbogbo àwọn professor àwọn náà ń pè ní professor náà ni ọ̀dọ́ wípé ní they may not be a successful person. Okay who are the successful persons? Philosopher yẹn wá sọ fún wọn kì í ṣe mùsùlùmí o ó ní tọ́jú ní àwọn oníròrí bóyá ẹ ti kàwé the man who saw tomorrow bẹ́ẹ̀ bá kà sẹ́ni ròrí wàláì Kùránì àtàdé ìjẹun bá ní làákà ìkòlè ìbòye. ẹ gbàgbé àwa tá a jẹ́ àṣàyíra tá a jẹ́ mọ̀lẹ́kì mẹ́ta náà ní principles wa tá a fi ń gbọ́ Ọlọ́run yé Al-Qur'an Al-Hadith àti làákàyè. ìdúkùtù lọ́kùnrin ọmọ ẹ̀tún làákàyè lọ́ọ́ fi gbọ́gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìn lọ́ọ́ fi lè ya mú yàtọ̀ láàrin Ọlọ́run àti Jésù Ọlọ́run ba. àwọn èèyàn ní làákàyè wọ́n ní làákàyè lọ́lọ́run sọ pé wọ́n máa yà kílù wá níbi ẹni tó dé yàrá nímọ̀ tó ọ̀bá làákàyè ò lè ní mímọ̀ ọpọlọ làá fi dé ìmọ̀ kalẹ̀ ọ̀dẹ̀ yẹn bá ti ń wí ni ó máa lọ làákàyè làá máa fi kan mú kan philosopher yẹn wọ́n sọ yìí pé ní any professor tó bá wà ó lè má láṣeyọrí ẹni tó máa láṣeyọrí tó máa wà successful ó ní is he who lives well and dies well. Is he who lives well. Okay, àwọn àbá wa tọwọ́ bọ̀ aṣèṣára yà bá ti tafsiri rẹ̀ kí ló lè mú yẹn lives well tí wàá fi dies well òun náà ní irú tí bàbá owó náà ní tí wọ́n ṣe yìí. Allahu Akbar. kéèyàn mú ayé ní kékeré kéèyàn mú ayé ní fúfú yẹ káyé má kó má bàbàrà ká bọ́ sórí mímbàrí ká sọ mímbàrí di kí lẹ́yìn pé náà atanamur fikiu tanamur bullet wọ́n pè fikiu kan ní fikiu tanamur bullet jurisprudence sẹ pé namuru kí náà pè namuru amatakun náà pè ní namiru amatakun ni kí a máa tanamara kí ìwà wo ni bẹ lọ́wọ́ namiru wọ́n wọ́n sẹ pé ní amatakun owó yẹn ó fi ara sí ni. ayakumullah. nabi pe fikiu yẹn ni fikiu tanamuri alabi sallallahu alaihi wa sallam man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran. assalamu alaikum warahmatullahi wabarakatuh. ẹ jẹ́ kí á bí Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà níbi tí olóyè bá ti pọ̀ rẹpẹtẹ a rí àwọn ìpò òkun náà níbẹ̀ wọ́n tún ti mú rìpọ́ọ̀tù méjì wá pé wọ́n tún ti yọ fóònù méjì míì náà. wọ́n di fóònù mẹ́ta. wọ́n di mẹ́ta ẹni tó yọ fóònù yẹn kò ní í dọ̀tún la o. yá kò ní apàdà lẹ́rọ̀.